ṣe Jabata dùn wọ́n lárinrin nílùú Jabata. Ohun gbogbo ń lọ létòlétò alájẹrí ìtàjẹ ṣe Jabata dùn wọ́n lárinrin. Ìlú Jabata dùn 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 ó dára kò láfiwé ìlú rere ni ìlú alálùbáríkà o gbogbo wa ló ń ṣoríire aboyún ilé ń bí wẹ́rẹ́ ìlú Jabata ti dára jù kò láfiwé. Ìlú Jabata dùn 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 ó dára kò láfiwé ìlú rere ni ìlú alálùbáríkà o aboyún inú ń bí wẹ́rẹ́ gbogbo wa là ń ṣoríire ìlú Jabata ti dára jù kò láfiwé o. Ọmọ Jabata ohun gbogbo ń lọ létòlétò alájẹrí ìtàjẹ ṣe Jabata dùn wọ́n lárinrin nílùú Jabata. Ohun gbogbo ń lọ létòlétò alájẹrí ìtàjẹ ṣe Jabata dùn wọ́n lárinrin. Ìlú Jabata ìlú tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ìlú Jabata o eku ń ké bí eku ẹyẹ ń ké bí ẹyẹ. Ọmọ Jabata ìlú tó dára ni ìlú Jabata ìlú tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ìlú Jabata o eku ń ké bí eku ẹyẹ ń ké bí ẹyẹ. Ọmọ Jabata ìlú tó dára ni. Ọmọ Jabata ohun gbogbo ń lọ létòlétò alájẹrí ìtàjẹ ṣe Jabata dùn wọ́n lárinrin. Náà mo kò mú fẹ́ tó tó. Ó yá sí àtó. Ìlú kan bẹ́ẹ̀ tí mo mọ̀ Jabata ó bẹ́ẹ̀ tí mo mọ̀ Jabata. Kọ́lọ̀ ó ṣàánú wa. Ní ìyá mi. Dàyókù sí bá. Tọ́. Ọwọ́ ṣe sókè dáadáa káwọn èèyàn lè rí nǹkan fẹ́ tà. Tọ́. Tọ́ bá ti kiri lọ mọ́ pẹ́ tó fi darí o. Torí tó bá di lọ́jọ́ rọ̀ mo fẹ́ kémi rí ó lọ sóko ká lọ rèé kó ẹ̀gẹ́. Mo ti gbọ́ ìyá mi lọ́pẹ́. Màá lọ pa ìdè pa nísìn. Olóòjì ọ̀tá o. Adéèrè o. Ọkọ mi ẹ̀sọ́ kò yí ọmọ agbọ́nyùn. Ó darí dáadáa o. Tẹ́ bá bí mi léèrè máa rí sọ ọ̀rọ̀ nípa ọmọ Jabata ọmọ tó fi ń tọrọ ọmọ alálùbáríkà lọ́mọ Jabata. Ilé lè fẹ́ràn. Ilé ló la gbòòrò. Múrí kọ̀ọ̀kan náà ni. Àbí wò jẹ ni. Gbogbo ẹni ẹyẹ ọjẹ tán yóò yọ ọ́nbì tí wọ́n fún yín. Yóò ló lè. Ọdún ń fẹ́ pa ní ìlú ìgbóhùn yìí bí o.
ṣé kò sí. Ikú ti dé! Àtàbí ọ́! Mo kú ọ́! Ẹ̀gbọ́n mi ọ́! Ẹ̀gbọ́n mi ikú ti dé ọ́! Àdùnní tètè bá ń ṣe ohun mi látòwọ̀ tó fẹ́ kí n fi òwú wọlé ni lákùndán látòwọ̀ tí mo ti dé ọwọ́ rẹ̀ yìí gan ó lé ó pọ̀ kó lè rẹwà náà ní ojú náà pàgọ́ látòwọ̀ díẹ̀ díẹ̀ o. Ẹ mọ̀ kú ẹwà ẹ mọ̀ kú fẹ́. Alákẹ́ ọmọ ẹlẹ́pà sájé wa wò jẹ́ ìjẹ́ lára ìpàrẹ́ dákun. Kí méèdè ni. Ó gbà ó sájé wa wà àti mẹ́kọ̀ọ̀pù rẹ̀ yìí náà ni. Ó yá ìkè mọ́ bá ń ṣe ohun mi lọ dákun. ṣé wàá ní jẹ̀jẹ̀ pamọ́ ni. Sájé wa. Àlàkẹ́ sí òsì kí ló ṣẹlẹ̀? Ó ti wá mú kan lẹ̀ bọ́n. Wo pálapàla ìwà ìbàjẹ́ inú ìlú wa ti dórí góńgó báyìí. bẹ́ẹ̀ ni Àlàkẹ́. À ń pọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀ ó ń láàárọ̀ onú nínú ìlú wa yìí náà. Àwọn tó dánrú eléyìí wò wọn kàn dín nínú iyọ̀. Bẹ́ẹ̀ ni òun ó kàn dín nínú iyọ̀ torí tí wọn bá fi ìyà tó tọ́ jẹ wọ́n gbogbo obìnrin ìlú ìpátá ni wọ́n bá láyé jẹ kódà wa gan àníkù ńlẹ̀. Ó parọ́ àgbàdìdá kọ́ là fi pìtàn iṣẹ́ akíkanjú ẹ̀dá la fi ń kọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò 5 ló jẹ nílẹ̀ Yorùbá léè tí Jàbàtà jẹ́ kan lóòótọ́. Bẹ́ẹ̀ ni kì í parọ́ àsìkò tiwa rèé o ẹ jẹ́ á ṣiṣẹ́ ká lè dẹni kan lọ́la. Ọ̀rẹ́ mi ẹ ti fi. Ọmọ Jabata ọmọ gidi ni. Ọmọ Jabata ọmọ Jabata ọmọ gidi ni. Àǹtí ẹ ò tí ì jáde ni oròbẹ́lẹ̀ ń jáde ni. Mi ò jáde. Àǹtí mi kí ló ṣe yín? Why gonna? Ewu bẹ gbogbo yìí gana. O dẹ̀ náà o sọ pé ká lọ jẹun kí ni gana. Ewu yẹ ká fọ. Ẹ fẹ́ jẹ́ wà. Mo ní òrí bẹ́ẹ̀ kí ló dé sọ fẹ́ mọ lọ́mí fún ni. Àlàkẹ́ kò rí bẹ́ẹ̀ kí ni gbogbo ìgbà náà méjì rẹ wá sùn mí lé wọ́n ní tí n bá ní ọkiri lọ àárín ìlú bó ti na kúkúrú bẹ́ẹ̀ lọ na gúngùn bó bá na obìnrin lónìí ọ̀nà ọkùnrin lọ́la àti ẹ̀dúpẹ́ díẹ̀díẹ̀ tó ọ̀tẹ̀ tó ń tà sódìgbà tó ọ̀bá rẹ́pà kankan tà mọ́ sáwọn jẹ́ ń lé ni. Ìyá mi ẹ̀yin náà tún kí ọ̀rọ̀ wọn lẹ́yìn ẹ̀ ń kí ọ̀rọ̀ wọn lẹ́yìn pé bí mo ṣe ń na kúkúrú mò ń na gúngùn. Ó dáa kò burú mo gbọ́ ń tọ́ wí ṣùgbọ́n Àlàkẹ́ sọ̀rọ̀ pé mi nìyá rẹ̀ mi ni mo bí ọ yìí fẹ́ kọ́ ọ sọ tòótọ́ ọ̀rọ̀ fún mi torí tẹ́ni tán purọ́ fún òbámọ̀ ẹni tí sàparọ́ sàmọ̀ ló kàn ya rẹ̀ pé rọ́ lòun pa dákun jẹ́wọ́ fún mi ṣé tòótọ́ lọ ń lọ àárín ìlú lọ ọjà àbọ̀kàn fi ń parọ́ mọ́ ọ. Ìyá mi kì í ní parọ́ fún yín o èmi ò ná àwọn èèyàn kankan o èmi ò ná àwọn èèyàn kankan yín mọ́wọ́ mẹsẹ̀ nínú nǹkan tẹ̀ sọ. Tọ́ ó dáa kò burú àbọ̀ wá bá lọ́rọ̀ rẹ̀. Rọ̀nà kí ni ìṣòro rẹ gan báyìí? Mo náà má dá sọ̀rọ̀ mi mọ́ kí ni ìṣòro rẹ? Kí ló dé? Wọ́n rán sí mi ni. Ìbàjẹ́ wa ti wùyàn sí ó ti gògó lára ẹ. Kí ló dé? Wọ́n rán sí mi ni. Mo wà lẹ́yìn ẹbí ké títí tí oyin ló pè èmi náà sùn. Mọ́tá
èmi go wá bíbá láti wá bá yín ṣeré kò ṣeré Moscow ẹ tí mọ̀ kankan ẹ tí pọ̀ ẹ lọ kóra yín wá àní ẹ tí pọ̀ ẹ lọ kóra yín wá ẹnu ẹ náà la wà yìí. níbo yóò ṣòjóró nù. èmi ó ṣòjóró. ṣé ẹ wá ti ṣe tán àti jẹ́wọ́ àbẹ́ ẹ̀ ti ṣe tán. láì jẹ́wọ́ àwa ni àwa lọ tàfà sókè. ẹ̀yin wo kí lẹ fẹ́ jẹ́wọ́. àwa là ń jalè. àwa là ń fipá bá àwọn èèyàn pọ̀. àtẹ̀yìn ni ẹ̀yin lè bà ayé mi jẹ́ ẹ̀yin lè fipá bá mi lò pọ̀. Àdùnní. ẹ̀yin lẹ ń bàlú ìjẹ́. ẹ̀yin lè bá yí ọmọ ìjẹ́. Àdùnní. èèyàn lálẹ́ ìlú yẹn mọ̀ sí o. tẹ̀sùn ẹ̀yin bàbá bàbá mi ẹ ṣeun àdúpẹ́. káì. ó dá. ẹ̀yin ò mọ̀ ni ṣé ẹ bá mọ̀ ni ẹ mọ̀ pé ẹnikẹ́ni tó bá gbìyànjú àti ṣiṣẹ́ láabi nínú ìlú yìí àwọn alálẹ̀ ìlú yìí tó ti sùn wọn ò ní jẹ́. bẹ́ẹ̀. Jàbàtà ìlú òmọ́lẹ̀ mọ́ọ̀ká òfẹ́ yóò lè tó kẹ̀kẹ́. ẹ mọ̀ ṣé o kẹ́ ẹ fojú àṣà. ẹ̀yin ò mọ̀ ní bẹ́ẹ̀ tó bá dánwò ẹ̀wù lásà ìjọ̀dọ̀ kò jẹ́ yẹn. bẹ́ẹ̀ni. kò lè yé wọ. àwọn alálẹ̀ ló ń gbára ẹ ṣiṣẹ́ àwọn ló yẹ ká rí àwọn ojú àṣebí ló fojú àṣebí yẹn ẹ wá gbọ́ mi tí ẹ ti wá rí báyìí ẹ ti rí ojú àṣebí abẹ́rẹ́ rí ẹ ti rí báyìí àwọn àfojú yín àtàrà yín ń láti wá bẹ̀rẹ̀ tí bá ní kí n ṣèdájọ́ lọ́wọ́ ara mi ṣùgbọ́n mi ò ní ṣe bá láwọn àmọ̀tẹ́kùn ní ìlú wa. àwọn kọ́lẹ̀ náà. ẹ bá mi sọ fún wọn kó wọn fún àwọn àmọ̀tẹ́kùn. Èrèrè ìwàkiwà ò dáa. Ọmọ Jabata ohun gbogbo ńlá létòlétò alájẹrí tàjẹ ṣe Jabata dùn wọ́n lárinrin nílùú Jabata ohun gbogbo ńlá létòlétò alájẹrí tàjẹ ṣe Jabata dùn wọ́n lárinrin ìlú Jabata dùn ó dára kò láfiwé ìlú rere ni ìlú alálùbáríkà o gbogbo wa ló ń ṣoríire aboyún ilé ń bí wẹ́rẹ́ ìlú Jabata ti dára jù kò láfiwé ìlú Jabata dùn ó dára kò láfiwé ìlú rere ni ìlú alálùbáríkà o aboyún inú ń bí wẹ́rẹ́ gbogbo wa là ń ṣoríire ìlú Jabata ti dára jù kò láfiwé o. Ọmọ Jabata ohun gbogbo ńlá.